àti kí èsì mọ bí tó kù ti bọ̀. Ó ń bẹ̀rẹ̀ tó tẹ̀ fún mi lẹ́nu ayé yàrá dáadáa ní ìdèmí. Àǹfààní gbogbo nǹkan tó sọ tó bá tó wá dórí sáìtì yẹn kó máa gbé wọn débẹ̀ pé kúkọ̀ yóò sà nígbà tẹ́ mọ̀. ìgbà tí wọ́n mọ̀ wọ́n fi ń bẹ́ ọ̀gá mi wọ́n mọ̀ ní ọ̀gá mi. ọmọ onílẹ̀ ló fẹ́ gbalẹ̀ kó má bẹ̀rù. Ọlọ́run Ká yóò sà. ṣíbí ń ṣí ṣíbí ń ṣí ṣíbí ń ṣí ara mi. Kúkọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀. ayé ti àmúsára ọmọ ọgbọ́n ni ẹ o èyí tó wá ṣe yìí wàá gbé e débẹ̀ anybody tó bá bẹ́ sí ẹ a máa nà ya ìpa fún ẹ a máa lè pa fún ẹ tó bá jẹ́ ìyá àkọ́kọ́ yìí ó sà ìyá àbèjì máa bójú wọn jẹ́ nítorí. tó bá jẹ́ mọ́mí. ajé bójú wọn jẹ́ tó bá jẹ́ dádì mi gan bójú wọn jẹ́ ìwọ tó ṣe dáadáa ẹ tó fún yàn lówó níbẹ̀ kébi pa ni nà ó ṣe dáadáa fún wa tàbí lè gé smoke tàbí gé nítì tó bá ṣe gẹ̀rẹ̀ sí bọ́ọ̀dì ọlọ́run máa pánìkì máa pánìkì ọmọ àṣẹ ló máa ń pánìkì. Mo jẹ́rìí yín ọlọ́run ní kí n ní yín ní ẹ̀gbọ́n ẹgbẹ́ ní yín ní ẹgbẹ́ ní yín fún mi. Ìyá mi gbọ́ tó tún mọ̀ pé. ìyá máa bọ̀. Ọlọ́run mọ̀ wo mo ti ń sọ tẹ́lẹ̀ níbo kí ni kí ló ń pa. Orí ẹ lè bù. Ó dẹ́gbẹ́ yóò gbé ọ̀la sí ẹ̀yìn. Tí a fẹ́ ka ni. Orí ẹ̀ dànù jẹ́jẹ́ mi ò pọ̀ mi. Ogbó ibu ààrẹ wa ó domi nù. Kẹ́yìn lọ òrí dídì mo ṣe ga. Àbí wo bó ṣe rí bí n transformer lè wà. Ó tẹ̀ wá. Ó tẹ̀ sùn lára. Ìwọ ló wá sọ̀rọ̀ wèrè. Sọ́ni kó dẹ̀ ti dàrú. Ó ní làákàyè. Ìwọ gò ní lákàyè. Ọkọ̀ yìí ti jí tí ó fi rí àdàdà òdò òsì báyìí náà. Tó bá jẹ́ mo rí mọ́mí ẹ̀ máa bá mọ́mí ẹ̀ sọ pé mo ọ̀rọ̀ mọ bí o. Mo ń fi làálàá mi mo fi ń pọn mi. Ó dé mi tí o dànù. Sáyé ò mọ bá mi sí ọ. Ayé lè mọ sí ọ. Ó lè ṣe rí. Ẹ ní gbogbo yín ẹ̀sẹ̀ ìjọra yín. Ṣé bàbá yín ló sì bí yín báyìí? Ta ló wá bí? Kẹ́yìn lọ́jọ́ orí eléyìí lápá lójú. Wọ́n bá bí kò yẹ sóòjà wèrè. Ìwà ti ta ni. Ó ti yàgbé. Wá sọ orí àwọn wèrè. Ìwà lọ́sọ̀tọ̀ kú sọ. Ìyá kọ́ ló bí ọmọ yìí o. Ìyá kọ́ ló bí. wait mo sún omi kí ló ń ṣe ní jòjò látàrú èmi àti mọ́mí ti ń dúró lé látàrú kí ló ń ṣe kí ló dé kí ló ṣẹlẹ̀. Ṣàdédé mi mò ń pọn mi, mo bá tó bá domi mi nù. Ó rí àdàdà òsì. ta ni ẹ ganan tó ń pa tí mo rán àwọn ọmọ lómi tó wá dọmi wọn nù. Wèrè ni bó ti wà bẹ́ẹ̀. ìwọ ọmọ ìgò o. Ọmọ pé èmi ò rí tẹ́lẹ̀ sẹ́yìn bàbá ẹ̀ ni. ó gangan ó rí mi ní ìdúró pé bàbá ẹ dúró ó tún ń sọ̀rọ̀ sí bàbá ẹ ó ṣe gọ báyìí. Ẹ bá jẹ́ yìí bàbá ẹ̀ dẹ́rọ̀ ṣe díẹ̀ ní torí ẹ̀ jọra o. Ọmọ àrí yìí nìkan ẹ̀ jọra o. Ẹ̀ jọra àtọ́. ó gan ó sì bàjẹ́ ìyá ẹ̀ ò kọ́ ẹ lé ni. Ẹ lọ bí gọ́gùn sẹ́ni kan gùn lórí fún yìí. Ẹ lọ bí. mo sún ẹ kó kẹyìn ẹ máa lọlé ẹ lọ. Ẹ ní mo ṣe rí. Ọgọ̀ mo gọ̀ kí n ẹ fi máa tóbi lọlé sí i la. ẹ máa lọlé ẹ máa Orí lọlé. ẹ̀ ti burú. Orí ẹ̀ burú idiot. Ìwà gan idiot. àná máa lọlé ó yá ẹ gbà bá ẹ lọ pọn mi lé kẹta. ìyá ẹ̀ ò kọ́ ẹni àbí bàbá ẹ̀ ni ó gbàgbé mọ́kọ́ ni èmi ni wọ́n bá sọ̀rọ̀ pé. Ìyá ò kọ ẹni àbí bàbá ẹ̀ gbàgbé ẹ̀kọ́ ẹ̀. Èmi ni wọ́n bá sọ̀rọ̀ pé. ìyá Bímpé ìyá Bímpé ìyá Bímpé Tani èmi ni. ṣé àwọn jálẹ̀kùn ni Ah, ẹ sì rọra kanlẹ̀kùn kí n rọra kan lè kú. kí la rí gbọ́. ẹjọ́ Bímpé mo tún máa fi sùn yín láàárọ̀ Bímpé tún ti bẹ̀rẹ̀. Can you imagine mo rán àwọn ọmọ lómi ó ṣàkópa àwọn wọ̀nyí wọ́n pẹ́ láti ìdí kànga tí mo rán ẹbí àti àwọn lálàjò kalẹ̀ táàrí tí wọn gbogbo mi táwọn ọmọ mi pọn pátá nídìí kànga Bímpé ti yí dà mo ní wá fẹ́ ẹjọ́ náà mo tún wá ń bá Bímpé sọ̀rọ̀ Bímpé tún wá ń wẹnu sí mi ó tún wá ń sọ̀rọ̀ sí mi ẹjọ́ náà ṣé ẹ̀ kọ́ ọmọ yín ni ṣé ẹ̀ faṣọjọ lẹ́nu nígbà tẹ́ bí ni torí ìdíwé tọmọ yẹn ṣe bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́ bóyá kò sì dúró gbẹ̀kọ́ ni ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. ẹ jọ ṣe ti gúnlẹ̀. mo ti sọ ẹ mo wá fẹjọ́ ẹ̀sùn ni. ṣé ẹjọ́ Bímpé lẹ wá fi sùn mí àbẹ wá tara Bímpé bú mi. méjèèjì. nígbà tẹ wá fẹjọ́ ọmọ sùn ẹ ti rí báyìí èèyàn ṣé ẹ ti rí iṣẹ́ ti rójú ayé báyìí ẹ wá fẹjọ́ ọmọ sùn ẹ tún bí Bímpé ṣèmi òjò lẹ́nu ṣẹ́yìn lẹ bá wẹ Bímpé kékeré ni ṣẹ́yìn lẹ bá mi wẹ́ ni àwa sọ̀rọ̀ la sọ̀rọ̀ bọ́ ẹ wá mọ ẹnu tẹ̀ǹtẹ̀ǹtẹ̀ ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀. èmi ni mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn èmi ni mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o àbájọ kò lè dùn mí irú ròǹbòrùn irú ìyá lọmọ àwọn afẹjọ́sùn sí ìyá náà tún mú wa bú. ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀
ṣẹ́yìn lẹ́ bá mi wẹ̀ kékeré ẹnu odò mi àwọn ọmọ yín nù kí làwọn ọmọ yín ṣe fún Bímpé. ó ti yé mi so gbogbo nǹkan tí Bímpé ń ṣe ẹ̀yin lẹ ràn ẹ̀yin sọ̀kọ́ tiẹ̀ àbí ẹ wá sọ fún bí ẹ wá kìlọ̀ fún Bímpé mo wá síbi for the last time tí mo wá fi ẹjọ́ Bímpé sùn ìjọ́ tí n bá tún Bímpé pẹ̀lú àwọn ọmọ mi tó bá àwọn ọmọ mi lọ́dọ̀kúndọ̀ yín tí máa ṣe fún ara ti yín gan ó kọ̀. ẹ jọ̀ọ́ ẹ̀yin náà sọ fáwọn ọmọ yín kọ́ má sùn mọ́ Bímpé mi ì gbúdọ̀ rí àwọn ọmọ yín pẹ̀lú Bímpé mọ́ bó ṣe wà nìyẹn o ẹ fẹ́ rí Bímpé pẹ̀lú àwọn ẹ má jẹ́ rí àwọn ọmọ yín pẹ̀lú Bímpé mọ́ torí tí bá tún rí pẹ̀lú Bímpé tí bá rí àwọn ọmọ yín pẹ̀lú Bímpé wàhálà ni kò jù bẹ́ẹ̀ lọ. o àbọ̀ àbálọ̀ ẹ gbélé gbọ́ ṣe ti gbọ́ ṣe ẹ gbélé gbọ́ ṣe gbọ́. kí lẹ ṣe fún ònu wọn tó jà Bímpé tán Bímpé wọn máa bú wọn wọn sọ Bímpé déèyàn burúkú ara kan tá à ń sọ nìyẹn o ẹ̀yin náà má tó jà Bímpé mọ́ ẹbí Bímpé lè sáyè tiẹ̀ Ọlọ́run ti dalẹ̀ dà tiẹ̀ ẹ má yọlẹ ayé lẹ́mí mi. Ìyá Bímpé ẹgbẹ́ ló mọ̀ pé yín ẹ jẹ́ kí wíwà ní kó ní ìtumọ̀ gbogbo tí mo bá yín sọ nínú ilé ẹ mú lò ẹ bọ́mọ náà sọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ gidi ẹ pa Bímpé létí gbogbo ẹnu kọ́ la fi sọ̀rọ̀ kágbà o bẹ́ẹ̀ kì í ṣe bínú bá ṣe bí ni là ń bẹ ẹgbẹ́ ni lóun níta gbà débi ẹni tó ju ni lọ àbọ̀rọ̀ tó tọmọlúàbí kò yọ o ìyá Bímpé kò yọ Bímpé òjò ẹni tó ń bá wí rárá tá a bá rìn bí Bímpé ni tá a bá rìn ọ̀hún Bímpé ni ó ń pọ̀ yìí ò ní fojú sunkún ọ̀rọ̀ ọkàn ní wá sí ọ létí mi ó ní bí mò ń lọ kí n tó yà mo rí ọ náà o. Jébù ẹ wá tẹ́tí yóò fẹ́ ta kí ni báwo ni ọlọ́run sọ pé mi jírin ẹgbẹ́ mi jírin ẹ̀ta ní kí ni wá dúró tí má tẹ̀ wá jírin ẹgbẹ́ ṣé ẹnu ẹ ló yẹ kó ti jáde pé mo jírin gbé àti wá àti rẹ̀ ẹ́ ṣòfò ẹ ra rè ní o sì ní sóńtó. Wájú mi tó dé síwájú ẹ̀ ṣá Débìlò. Ta ni wọ́? Ṣé Débìlò wá kéré ni? Ní kí ni? Ṣóògùn online ni. Wá online wèrè wo? Ṣé mo kéré ni? Àlàyé mọ́tò ojúbọ mi lójú náà. Kí ló ń ṣe? O lè fẹ́ wá ọbẹ̀ jáde jẹ ni. Bímpé ni wọ̀n náà. Ní kí ni? Ókè ó dàbò sí láwọn kan tó fọ́lù ẹ̀ lẹ́yìn láàbù. O lè ní dáa fún ẹ. Fún nǹkan tó sọ yẹn kò ní dáa fún ẹ, o ní jèrè. Bímpé mo lè wọnú ẹ̀. Àpò àmọ́ wọnú ṣe gan. Àpò mi kéré o. Mi kéré bẹ́ẹ̀ bí gbẹrẹ nu lẹ́sọ̀ ni. ni. Mo gbéjà wà bá. Mo gbéjà wà ní. Ìwọ ṣe lè pa àwọn ìgbé mi gbèrè. Mo máa wọnú ẹ̀. Àdá máa gbọ́wọ́ wo orí àwùjẹ lọ́wọ́ mi lọ àwùjẹ. Tí wọ́n gba ní ìsìn wò ó lè kú. Ìṣeré. Ìgbòrò ẹ̀ kí wọ́n pa mí bọ̀ mo kàn gbọ́ ẹni. A máa múra wa. Wo. Tá a bá ń múra wa máa ṣe nǹkan fúnra wa. Ìyẹn ni wọ́n sọ wọ́n lè máa mi nẹ́ pa o. Mo kẹ́ ẹ lọ́ni o. Láyé tó bá lè mi jí nǹkan irin mélòó ló ní gan-an. Irin tó sọ yìí gan mi ì máa rí mi ì rírí. Ìyá Bímpé gan mi rò pé rírì rí. Ṣé ẹni máa ta ìdí ọ? ó ṣòro Bímpé Bímpé yóò ṣe mọ kàyàn lóhùn ó gbọ́ o Bímpé kíni ìyá Bímpé wọ́n pè mí pa Bímpé mi ìpè rí láyé ìyá Bímpé ṣe fẹ́ pè mí pa ní ṣé mọ́ pé ọmọ ni kí ló dé torí Ọlọ́run Bímpé ìpàlè rẹ ti ń pọ̀ jù níbí Bímpé nítàn Bímpé kí ló ní ṣé wọ́n nìkan ni àbí kí wàá mo wá fẹ́ ṣe ìwòye àná nìyẹn kan wá bá mi bì ó ní ṣe lórí òun tó ní o sọ pé orí òun ò pé kí ló dé. Ṣé o sọ̀rọ̀ táwọn ṣe fún yín? Mo bẹ́ẹ̀ ni ṣé wọ́n ṣígbà tán déédéé wò mí kí náà wò mí fún mọ́lẹ̀ tó ni wọ́n pé tó ni wọ́n dẹ̀ pé ní lẹ́sẹ̀ wò mí. ó béèrè ọ̀rọ̀ ó wá sọ fàgbàlagbà bẹ́ẹ̀ yẹn pé sórí ẹ̀ pé torí pé ó ń wọ̀ ẹ́ ṣọ́nà kan ló fún wa lójú ká fi ríran ni. Dandan ni kó wá wò mẹ́lẹ̀. Ṣé tó bá wù ẹ́ kí ló wà nù kéèyàn wọ̀ yàn ó kẹ́ bó ṣe ń ṣe yìí ṣọ́ọ̀wọ̀ mi. Bá mi sọ̀rọ̀ fún wọ̀nyí o bá dákẹ́ ní ìsinmi ni wọ́n ìmọ̀ ẹ̀yẹn dákẹ́kẹ́ òbí á máa wò yín. mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ olófin wò mí Bímpé lọ́ṣọ́ ààrẹ Bímpé lọ́ṣọ́ ààrẹ mo sọ fún ẹ. ìyá mi ní ẹbí mílẹ̀ dà yẹ ẹbí mílẹ̀ tí mo sọ ní o sọ̀rọ̀ jù ní. Ṣé mo sọ̀rọ̀ jù náà Bímpé kí ni? Ìwọ náà ṣàánú mi tọrọ ọmọ yìí lọ́wọ́ ọ̀rọ̀ kí sọ̀rọ̀ igi ló fún mi lọ́mọ Ọlọ́run ló fún mi lọ́mọ
Elédùmarè jọ Elédùà àjọ bá ń fọwọ́ tọ́ bí n pè. Sẹ́mi ni wọlé kí mi. Sówó gbọ́ ni. Ó máa ń gbàbẹ̀ ni. Wá àmọ́ gbàrà tí mi tó já wèrè ni. Èmi Ọmọ ni. yẹn lójú. Ọmọ ìjà tẹ̀lé rẹ̀. Èmi ni mò ń dà. Èmi ni yẹ́ ìfọwọ́ ń dà. Èmi ni yẹn lójú. Wọ́n gbé ẹsẹ̀ pé. Ọmọ orúkọ tèmi ládùúgbò yìí. Pípẹ́ ẹlẹ́nu rẹ̀ sọ, pípẹ́ kò léjì. Gbígbé mi ò pè. Ẹlẹ́nu rẹ̀ sọ, pípẹ́ ni. Kò ní pé fún ọ. Tó bá súnmọ́ mi tí bá jẹ́ àgbàdúgbò ẹ̀. Ò ní pé lọlé. Èmi lọ. Ò ní sùn. Wá lórí mo ti súnmọ́ ẹ̀. Tó máa bù ẹ̀. Ṣé ìnà ẹni? Máa bù ẹ̀. Ṣé kí ìnà ẹni? Máa bù ẹ̀. Máa bù ẹ̀. Èsùn ẹ̀yẹ ni. Èsùn ẹ̀yẹ ni. Máa bọ̀. Tẹ̀ súnmọ́ bàbá ẹ̀. ìpè ẹlẹ́nu rẹ̀ sọ kí ló ṣẹlẹ̀. ẹ ti nà mí ni o. ṣe tó nà ẹ kò mọ̀ pé òun ti gbá sọ̀sọ̀ lójú nìyẹn ni. àwọn ló nà ẹ. ìmú kan. kí ni wọ́n ṣe fún wọn. mo bú wọn ni. àtò tí ẹ bú wọn àtò bú wọn ẹ tó bá nà ẹ ó ti nà kúkọ yìí ó ṣá ó ti nà nígbà tán mọ̀ ajá lé wọn àná pa ẹran lé wọn àná pa ẹni tí nà ẹ bù ẹ nà ya wọn ọmọ ìyá mi gbé bọ́ọ̀dì. Let's go there. ṣe bó má bẹ̀. mo má bẹ̀ mo má bẹ̀. Mọ́lẹ̀. kò rí ẹkẹ ná ọmọ yìí o kọ́tẹ́ ṣe yìí ẹ̀mí ṣe bẹ́ẹ̀ mọ̀ ìyá jẹ yìí. Ṣé ẹ̀yin ni ìyá mi pé ó pé ẹ̀yin ẹlẹ́nu lé sọ? Ní mo fi lọ jẹ́jẹ́ mi tí mò ń lọ ní bí pé mo pàdé ẹ̀. Ẹ̀ka tí mo bá rí ẹni tẹ̀mí ní kíní. Kí pé ní wá ìdílé máa ń lọ. Wá tó lè fún mi ní yóò bàjẹ́ láti já ẹ̀. Ìjẹ́ ẹ̀ yóò bà. Èmi ní òde kíyẹn ti jẹ. Wọ́n gbé ẹsẹ̀ pẹ̀lú. Tó bá ní wọ́n gbé ẹsẹ̀ tó ní wọ́n gbé ìjẹ́ ẹsẹ̀ pé. Ẹ̀mú ìsọ̀mọ̀ ní wọ́n gbé ìjẹ́ àwọn òde pé. Ọmọ ológun kú bá bẹ̀rẹ̀ yìí. Ó ní mò ń dá. Ó lè mí ń dá. Mo ní ìyẹ́ ń dá bù mí. Mo lábọ̀ ní ẹ̀ka yìí. Àbọ̀ ní ìka yìí ló sọ̀rọ̀ àtọ̀. Mo bá wọ lórí ìlú ọmọ òsì tẹ́lẹ̀ bí o. Èmi ní rí fún. Nílùú mi ládùúgbò mi náà. Ọmọ ọ̀sẹ̀ yóò ṣe bàbá náà tó ti ń sè wọ mo wá sí ìjọba ọ̀hún ẹ mọ ẹ jẹ́ sọ fún ẹ̀dá bí kan bá ṣe ológun ọdún èmi tó ti bí kan bá ṣe ológun ọdún èmi ìwọ ọmọ ni mo fi lẹ́ o kí n sọ̀rọ̀ sí o. ṣé ẹ ti sọ̀rọ̀ tàbí ó sì kù. ọ̀rọ̀ tèmi máa kù. ṣọ́ọ̀ṣì gbé inú yín ṣe ti fẹ́ mọ̀ pọ̀ sí àdúgbò àbótítọ́. ṣọ́ọ̀ṣì kù inú yín bá kẹ́ ẹ̀ pọ̀ bọ́ọ̀ta. kí ló lè fi ń jó. ẹ mọ̀ ń béèrè ní. torí tó wáyé pé nígbà káàdì mi ẹ ní wá bí kẹne wá fẹjọ́ bíi pé sùn bíi pé ọmọ kékeré sí yín ẹ àwa sọ̀rọ̀ tán ẹ wá ṣẹnu fìrì bí màálù gbé wọn gòrò ẹ wá rojọ́ lẹ̀ ń kálẹ̀ tó bòròbòròbòrò lórí ọ̀rọ̀ bíi pé ẹ dákun ẹ wá sọ̀rọ̀ ẹ ló sọ pé ẹ dáàbò sẹ́yìn ò dáàbò ẹ wòra yín ni ẹ dáàbò àbí kò rí yín dáadáa kó tó bu yín ẹ dákun ó yá. kí n wà lónìí fún mi jẹ́ tó. ẹ lọ bá ẹ ṣe. ẹ ṣe kẹkọọ sí lọ. ẹ kó sí lọ jàre èmi tó fẹ́ lọ ṣe mi jẹ́jẹ́ tán dání ẹ wọ ẹ kó sí lọ kẹ kúrò wájú mi. ṣé o máa wò wọ́n. gbé bọ́dí jọ wọ́n fẹ́ sọ ojú òkú kí ló. ṣé o mọ ọmọ yẹn. ṣé o máa bò mọ́ àbò orí ẹ yí ni. ṣé o mọ ọmọ yẹn. ọ̀rọ̀ jàre wọn náà bá wì. kí n pè. kí ló tó fọwọ́ kàn. ṣé o mọ̀ mí ni òògùn ni kúkọ̀ yóò ṣá nígbà tó mọ̀ ọmọ ọlọ́mọ tó ń jayé ẹnu àdúgbò àwọn tó ṣe dáadáa nú ayé àbò lórí búkú ní ìyá ẹni ṣé mi ló wò báyẹn ṣé o fi ẹ láàbù wípé máa pa ní kí ọmọ àti tó máa pa ní kí ìyá gbé tẹ̀lé. ayé ìfẹ́ wà láò ìfẹ́ wà láò ìfẹ́ wà láò ayé ìfẹ́ wà láò. gbọ́dọ̀ náà mi. Mọ́mí bíi pé àwọn ń fẹ́ kí n ṣe ń kọ́ ni.
ó wà nínú ọlọ́pàá tí wọ́n bá ní ìgbàgbọ́ nínú ìstáàdì wàá pàṣẹ fún òkè ó ṣe bí àwọn ọmọ ń tẹ̀lé lọ́wọ́ sọ̀rọ̀ àwọn ogun tó ní kéwì tó le wọ́n lè gbé ìpàdé tó kọjá àjọ tí mo ṣe ń wò ó ara ẹ̀ máa yá ṣùgbọ́n nínú ìpàdé tá a fi wọ́n lè gbé ìpàdé tó sọ̀rọ̀ fi ìlànà ọlọ́run àti ìkọ́ni ọlọ́run kọ́. nítorí níbi tí wọ́n ti fi òye pẹ̀lú ọdún ọmọ yìí ó ṣe ẹni tó ní ó ti sọ̀rọ̀ sí ẹni tó yẹ kó sọ̀rọ̀. lóòótọ́ àwọn ilé ọlọ́run bẹ̀bà fún wọn ṣùgbọ́n nìkan tún wà tó tún wà lágbára ayé lọ òun ni ọba tó jẹ́ wípé ó ju gbogbo ọba ayé lọ òun lọ́ba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba. ṣé ẹ rí kò sí ẹni kankan tó lè ti tó kọjá àdúrà gẹ́gẹ́ bá ti mọ̀ sí pé àdúrà tó ní ọ̀pá láti bá ọlọ́run ẹ̀ má wọrí gbogbo bó ṣe wà yìí ó máa dìde fúnra ẹ̀ mo dẹ̀ nígbà pé lórúkọ Jésù ẹsẹ̀ méjèèjì yìí mo fi máa fi hàn. ẹ̀yẹ́ o mo dé o Kíni? n tó sọ lọ́jọ́ kìíní àná wọ́n ti rí ọmọ mi sínú ilé o wọ́n ti rẹ̀ sínú ilé ni mo ṣe ní wá bọ̀. Èwo ń bẹ? n tó sọ ọ̀rọ̀ tó sọ bí n pé tinú ẹ bá di tinú ẹ bá ti di bí n pé. Bí n pé ẹlẹ́run lé sọ àbú nǹkan ni ó ti ré ba lẹ́nu nù. ó ré ba lẹ́nu. ó ti ré ba lẹ́nu nù. ó ré ba lẹ́nu àbí. ìyá ò lọ́rọ̀ kankan nù ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ ni sọ ti yẹ yín ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ ni. mo fi Ọlọ́run búra ó lò fẹ́ tó bẹ́ẹ̀. ìwọ bàbá àgbàyà yìí ó lò fẹ́ tó bẹ́ẹ̀ tí bàbá lè sọ́mọ mi. tí bàbá sọ́mọ mi. kò sí kankan tó ṣe kò tún tó ṣe. ìkàkọ̀ gbúdọ̀ sọ́mọ mi o. ìkàkọ̀ gbúdọ̀ sọ́mọ mi. ìkàkọ̀ gbúdọ̀ sọ́mọ mi. ìyá Bímpé ẹ kú ọ̀rọ̀ ọmọ. ó ti jẹ́ tí ń sọ mi kó wọ̀ lára kó o tó gbé wá àárín yìí. ewé bí ṣe ń sẹnu ọmọ rẹ ó ti fẹnu kọ. mo sọ o. ẹ kú ọ̀rọ̀ náà ara ẹ kú ọ̀rọ̀ náà jàre kí ẹ tó fi gbogbo ara gbà yìí tán. sórí rẹ sì pèsè. orí yín ni ò pé ẹ kú ọ̀rọ̀ náà. ẹ̀yin kọ́ ni ìyá bíi pé rán mi sí ẹ kú ọ̀rọ̀ náà jàre ẹ kú ọ̀rọ̀ náà. orí tèmi. ẹ kúrò bẹ́ẹ̀ ni àti tí wàá gbé àtẹ̀ gbogbo ẹ̀ náà lẹ́kọ́ sára yìí kí ló dé ọkọ yín kan tẹ̀ ẹ ti sọ́nà jù ẹ jẹ́ lọ jù ẹ ká sàn ó. ẹni àpò àtúbọ̀ ọkọ̀ ní ìjà ọkọ̀ my friend ó ga jù. ọjọ́ àní ọ̀rẹ́ mo bí àtijọ́ yìí o tiẹ̀ lọ fẹ́ wá bẹ̀ wò àtìlọ́rọ̀ àsìkò owó tó bẹ̀rẹ̀ àsìkò lọ́rọ̀ mi ọ̀rọ̀ ọmọ yìí ni ọmọ lẹ́nu rẹ́sọ̀ àbí kí náà ń pè bí n pé. kí la fẹ́ ṣe sọ̀rọ̀ rẹ̀. àwọn nǹkan ṣe sí ni kò sí nǹkan tá a fẹ́ ṣe. ìròyìn ti pọ̀ jù. kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. ògùn nílé lóko lóde bí n pé o ẹnu yìí ni wọ́n fi ọ̀rọ̀ mi èyí ti kúrò ní ilé. ọmọ tó ṣẹlẹ̀. kò sí nǹkan kan ká fi ẹnu adákẹ́ ni. mo sì rò nǹkan kan ògbọ̀n já mi lánàá sọ dídùn. bí n pẹ́ lẹ́nu rẹ̀ sọ ọmọdé òmò ògùn ó ń pè lẹ́fọ̀ọ́ lónìí máa di òmùkù kékeré lábẹ́rẹ́ kéré kì í sí mímì fàájì ẹ̀ ata kékeré tó ń wò kò sí fi gbọ́ òòjì lónìí ló mọ orú èèyàn tí mo jẹ́ bí n pẹ́ lẹ́nu rẹ̀ sọ o láti òní lọ sí ti bọ̀ ó ti bọ̀ ó mọ̀ sí káàkiri ó mọ̀ pé kò sí forí sọ. bàbá mo sọ ẹnu yìí ni ṣé wàá rí èébú yìí ó pọ̀ lóòótọ́ bàbá yẹn parọ́. má sunkún mọ́ omi ẹkún mi ò gbọ́dọ̀ kàn lẹ́hàn yìí o n ó bọ̀ ṣe ó mọ̀ pé ṣé àkàlẹ̀ mi ṣe àmọ́ sí ọmọ eléyìí n ó ṣe láṣeyè ó kọ́ mi sóò mọ́ ni
èmi gẹ́gẹ́ náà pè lọ́ta pa àfa kan burúkú ọjà ògbójúgbóyà sí wọn nà mí olóòlé ẹ̀sọ́ máa jẹ́ kó ó ju àwọn lọ ìyá àjẹ́ fọ́ fún gbọ́mọgbọ́mọ wo oògùn ti fẹ́ mọ wáìnì mi wọ́n bọ̀ ṣiṣẹ́ rẹ̀ ara rẹ̀ ó sì balẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fọ. ẹ ṣé o. ewu bí ṣe ń sẹnu. àwọn bó ṣe máa ń yọnu yóò mọ ya wọn ni àwọn yìí ni. kò tí ì ṣe pé ń bu aṣọ ṣe kíní kan. bàbá aláìsè wèrè kẹ kò tí ì dé bẹ́ẹ̀. fọkàn rẹ balẹ̀ wọ́n bọ̀ ṣe fọkàn rẹ balẹ̀. ẹ ṣeun bàbá o ẹ ṣeun. Bímpé kí ló ń ṣe ọ́. tí ọkọ mò ń pè ní. ara ọ̀lọ́bà mi rẹ̀ ń lé kó wá kọ́ mi mọ́sẹ́. tó dáa ara ẹnu ti yá àbí ló yẹ kó lè máa ṣe péńjépéńjé káàkiri àdúgbò. rárá ìwọ ló ká ẹ̀sẹ̀ sí mi lára bọ́ sọ fún mọ́mí rẹ̀ po rẹ̀. èmi ò bá